ẹ̀sìn Ọlọ́run bá ọdọ̀ ẹni kọ̀kan já páyọ Ọlọ́run ká bẹ̀rù Ọlọ́run ká má gbé wọ́pẹ́ ọya ìjọ kan bọ̀ dáa lọ bọ́ Ọlọ́run ká má di ẹrù wa ní gbogbo gbà kíákíákíá ká mójútó ẹ̀mí wa ká mójútó àwọn ará ilé wa lọ́nà yá ayyuhal ladhina amanu qu anfusakum wa alaykum nara ọlọ́run pẹ̀lú ẹgbẹ́ náà bá gbọ́ ẹ̀dá ọ̀bára yín àtàwọn ará ilé kónú ya náà òun náà ni ká jẹ́ ẹni rere ìpáyọ Ọlọ́run máa ṣe Ọlọ́run ká mọ̀ ká máa ṣe má débẹ̀ Ọlọ́run ká mọ̀ ká jìnà sí ká sì máa di ẹrù lójoojúmọ́ ẹ̀rí níjẹjọ́ mo sọ fún wa pé mo mọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn jàmáà wa tàjọ máa kírun tí wọ́n sí mọ́lé ní lọ́wọ́ jẹjọ ìná ọ̀kan náà àwọn ìjàmáà wa ní àná tààtí jọ wà ń bí tó ti sẹ́ ń bí Mr. Jima gbogbo ilẹ̀ ma ọlọ́mú sọ́dọ̀ lánàá lọ́sàn àná mo wà ní prógámù kan ní wọ́n pè mí tí Ọlọ́run ti mọ́ mọ̀ yàwó náà sọ́dọ̀ inú àwọn ilé ètò masáàsì ìjọ náà ni èyàn dáadáa ni ó náà ti lọ ó ti lò tánù àánà ọlọ́ ọwá bí ọlọ́mbá ń sekú ní sinmi fún gbogbo tó fílẹ̀ pátá ọlọ́mọ fọ́bàjẹ́ kankan bẹ̀ ìyàwó ni ọmọ ni ará ni bá ní dó tí wọn gbogbo àwọn àìsí rẹ̀ bá ní parẹ́ à ń bẹ̀ ní ọlọ́mọ sábà ní parẹ́ ọlọ́mọ àwa náà wá rẹ̀ mọ́tìmọ́ akúnbẹ̀ báyìí kíkà náà sí ẹ̀rẹ́ sí kó sì fún alálàáfíà kó fún a ní àforíjì kó sì kó kẹwàá kó gẹ̀wàá torí díẹ̀ ẹnìkan tó lọ láàrin wa nù ní àìpẹ́ ìkà tí mo wá kíjímà ń bí tí mo pàdé ẹlẹ́nà ọ̀nà ń bí tó kí mi dáadáa tí mi ò mọ̀ pé àrígbẹ̀yìn nù ẹ̀rẹ̀ ìjọ kan làwọn náà lọ ó ti parí sẹ́ẹ̀tì ẹnu káwa máa rò ètò sọ́dá ó ti lọ rí ìtúkùdẹ́ káàtó ó ti lọ rí gbáwà ń tọrọ Ọlọ́run bá fún àmọ́léyàn dáadáa kọ́lọ́run fi dáadáa táa fi mọ̀ táa fi ròyìn ẹ̀ gẹ́gẹ́ Ànábì sọ fún wípé tí ẹnìkan bá kú táà bá ń sọ dáadáa ń pa rẹ̀ àpẹẹrẹ pé Ọlọ́run bọ́ ṣàánú ẹ̀ ni torí páwa náà ni ó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn nígbà tó ń ti bá lọ tán níjọ́ kan Ànábì sì ń lọ pẹ̀lú ọ̀sàbé ẹnìkan kú wọ́n ròyìn ẹ̀pẹ́ ní ire ni wọ́n náà sọ pé wájàbá tí ó di ọ̀ranyàn wọ́n tó débi kan ròyìn ẹnìkan pẹ́ ní burúkú ni Ànábì ní wájàbá tí ó ti dọ̀ranyàn wọ́n bí Ànábì lè pé wọ́n ròyìn èèyàn pẹ́ ní ire ni ọlọ́dọ̀ranyàn bẹ́ẹ̀ ni ó ní àlìjánnà ọlọ́dọ̀ranyàn fún ìtẹ́ wọ́n ròyìn pẹ́ ní burú nínú ọlọ́dọ̀ranyàn fún ẹjá iṣẹ́ tí wọ́n fi ròyìn ní ròyìn ẹni ire Ọlọ́run ń sàìsẹ̀ wálẹ̀ ní ire o gbogbo tó kù dẹ́ káà tó tàà ń ṣe Ọlọ́run jẹ́ kálẹ̀ fílẹ̀ kò fúrẹ́ síwájú wa lẹ́yìn náà ní ìparí khutbah mi lẹ́ni gẹ́gẹ́ bí i tí ó ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé lọ́pọ̀lọpọ̀ gbà máa ń sọ fún wa náà ní ọ̀rọ̀ Palestine kò tí kó ń bẹ ó sì wà ń bẹ ọ̀rọ̀ Gaza ó sì wà ń bẹ láti October 2023 tí ìdásíkò táwà ṣùgbọ́n tí mẹ́kàn fẹ́ pẹ́ àṣákèsí ní wípé ká mọ̀ wípé ilé ayé òde òní tá wà yìí ilé ayé àbòsí ni kò sí déédé ń bẹ mọ́ o àwọn tọ́lọ ń kólé ayé lọ́wọ́lọ́wọ́ ní ìsànwà alábòsí ni ẹlẹ́tàn agaga bọ́dì tá kàkún pé bọ́dì gidi ní United Nations UN tí wọ́n dá in 1945 kò sí jẹ́ UN tẹ́lẹ̀ nígbà tí wàhálà ń ṣe láyé ogun ní wàhálà ní àdálẹ̀ ìjọ náà lọ́n àwọn ìlú tí ó jọ dálẹ̀ wọ́n lọ bí 50 countries ní ìsìn bí 193 countries ló ń bẹ nínú UN ṣùgbọ́n kò ríṣẹ́ sí ìtí àtorí ẹ̀dálẹ̀ ní ààbò àtàláfíà ayé kò wá rí ààbò àtàláfíà ayé ṣe ní sí tó pábò sí ní bẹ́ẹ̀bẹ̀ gbogbo àmọ́mọ́ sọ́rọ̀ àbúsẹ́ àkọ́kọ́ ní máa ṣe ìyàwó èèyàn kan síbẹ̀ wọ́n gbà pán kan ní permanent member especially Security Council àjúwẹ̀ àwọn kọ́tìrì márùn kan bẹ́ẹ̀bẹ̀ wọ́n fún wọn ní agbára pé bá bá dìbò tí gbogbo ìlú mi bá lọ báyìí tí ẹyọ kan wọ́n bá di pé no náà ni
America, France, Russia, China, Britain, no wọn no ni lórí ọ̀rọ̀ Palestine yìí àti Security Council ni àti UN ni wọ́n ti jókòó pé ká yanjú ẹ̀ kò dín lẹ́ẹ̀méje lọ́gbà tí ìṣẹ̀lẹ̀ tí wọ́n bá dé parí báyìí Amẹ́ríkà ó lò fífítò ní àdánù lọ́wọ́ àtàn ayé jẹ ní last week ó ní plan láti settle ọ̀rọ̀ Palestine ta ló ń jà bó náà ló ń jà ó fẹ́ kó àwọn adábá sọ́wọ́ ó fẹ́ parí Palestine ṣùgbọ́n lọ́n tí ń ta àwọn adábá wá jí wọ́n reject plan ẹ̀ lẹ́tàn ní ẹ nǹkankan síwájú wọ́lọ́ ni bó lẹ́nìkan pàrí òyìn òṣè níka àwọn ètò wọ́n dé káàkiri àgbáyé wọ́n sí fẹ́ solidarity wọ́n dé tí omi ní àná gbogbo ayé náà ti wá wọ́n ti dá wọn padà àwọn fẹ́ sí ìdúrẹ́sì pẹ̀lú àwọn ọmọ èdèyàn wọ́n ṣe mùsùlùmí o àwọn human rights kódà lómi ò borí kò bóṣẹ̀ ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ èèyàn lẹ́ ń fi ìyà jẹ báyìí kò dáa tó ìrọ̀lọ́n wọ́lọ́ bá àwọn ọ̀lẹ paniran àwọn ọmọ yàwá lọ́wọ́ kò ràn wá náà lọ́wọ́ Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar